WoleWole boys o, WoleWole boys o, WoleWole boys o. Ijoba kí ló fà á tí gbogbo ẹ fún ìwà dákẹ́ lọ́rọ̀ báyìí. Ẹ bá ra ẹni gbọ́ àwọn kan wọn ò dá wọn nígbà WoleWole boys o. ó notice pé láti ìgbà táwọn dáńkú ọmọ ga táwọn méjì ti wọ láti mú ọmọ rà báyìí nǹkan ti dàrú. mo fẹ́ jà méjì sínú kòtò ni. olóyè ọ̀tún ẹ jẹ́ ká fi àwọn ọmọ yìí sílẹ̀ dáadáa tó gbé wá ẹ̀gbọ́n kí ẹ jẹ́ kó gbé wọn ní ìlú yìí. òsìgbọ́n kan tí mo bẹ̀ sọ. ẹ̀yin méjèèjì interrogated falafula in a community and society. Igo láìláìláìlá. ìjọba ọ̀fẹ́ lọ́bìṣì. òfin ẹlẹ́ẹ̀kejì báyìí ni wípé ọ̀gá ò gbọ́dọ̀ sọ kíni ò gbọ́dọ̀ sọ Yorùbá. wálẹ̀ ẹ̀yin kọ́ ló kọ́. Ẹ bá ra ẹni gbọ́. You resemble me. Where is the money? Where is the money? Where is the money? Shut up. Agora vai. Ni ma shi ga. Ije mi to wa ji ko ni. Ya fa wa. Àwọn kan wọn ò dá wọn nígbà WoleWole.